yéyéyé àgbà kì í ṣòro bí ewé. ìyá àgbà ẹ kúlé o ìyá ẹ kúlé o nígbà kúlé kọ́ mo bí wọn ní nígbà kúlé kọ́ fún ọdún kọ́ wọlé dèdè ọmọ sábìjà tọmọ rọrùn ọmọ tó kọ́ fi ṣe kọ́ dànù tó bá kọ́rí burúkú rẹ kó wájú mi. kí ni mo wá ṣe ní ìlú. obìnrin kí ló ṣe obìnrin kí ló ṣe ọ̀rọ̀ rẹ kọ́rí inú rẹ tiẹ̀ ń bí mi náà tó yóò bá kọ́rí burúkú rẹ kó wájú mi. ilé ọmọ wọn ló fẹ́ jẹ́ ilé ọmọ wọn ni wọ́n gbọ́ náà. ó dáná màmá mi kọ́ wàláhì mi ọmọ rí. ìyá mi kọ́ wàláhì mi ọmọ rí. olórí ibú ìyá tára yé ṣe pé fún. ìyá mi kọ́ ìyá àjẹ́. ìyá mi kọ́ ìyá túlétúlé. ìyá oníbàjẹ́. ìyá oníkèéta. ìyá mi kọ́ múnáfìkì. ìyá mi kọ́ ọmọ ẹlẹ́gbẹ́. ìyá mi kọ́ ọmọ ẹlẹ́gbẹ́. ìyá mi kọ́ eléyìí bú ìyá tára yé ṣe pé fún.